Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò yìí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Mo kí gbogbo ẹlẹ́sìn Mùsùlùmí pé Assalam Alaikum. Mo kí gbogbo Kìrìsìtẹ́nì pé Hallelujah o. Mo kí gbogbo babaláwo pé ẹ̀là bọ́rú, ẹ̀là bọyè, ẹ̀là bọ́ ṣíṣẹ. Mo kí gbogbo olórìṣà pátá káàkiri àgbáńlá ayé pé èèpà òrìṣà. Mo kí gbogbo oníṣègùn, gbogbo jáwéjágbò káàkiri gbogbo àgbáńlá ayé ní gbogbo ibi tí wọ́n ti ń wá, tó ti ń jáwé, tó ti ń wágbò pé ó mìsà o. Mo sì kí gbogbo àwọn awo pátá káàkiri àgbáńlá ayé pé ogbó atọ́, ogbó atọ́, ogbó atọ́. Lónìí ohun tí mo mú wá, tó bá ní àpẹẹrẹ pé àwọn èèyàn ń ṣèkórìíra rẹ, bóyá níbi iṣẹ́ tàbí ibi tó ti ń ṣe káràkátà rẹ, àwọn èèyàn máa sọ̀rọ̀ rẹ, wọ́n máa pẹ̀gàn rẹ. Bóyá ọ̀gá tó ń bá ṣiṣẹ́, a máa fi gbogbo ìgbà bínú sí ẹ. Má làágùn jìnnà. Ohun tí mo mú wá lónìí, gbìyànjú kó ṣe bí mo ṣe sọ. Tó bá ṣe tó bẹ̀rẹ̀ sí ní lò, tí ọ̀pọ̀ èèyàn tó wà láàárín ọ̀pọ̀ èèyàn tẹ́ jáde lọ, àpọ́nlé àwọn èèyàn, àpọ́nlé tó máa ṣe fún ọ, ó máa yàtọ̀ sí tàwọn yòókù. Bọ́ ṣe máa pọ́n ẹ lé, wọ́n máa kí ẹ, ẹ káàbọ̀, ẹ ṣe kíni kan. Ó máa dàbí pé ìwọ nìkan ló dáyọ nínú gbogbo àwọn tó wà níbẹ̀. Ìgbìyànjú ni. Kí ló máa bá mi wá? Lọ bá mi wá ìlẹ̀kẹ̀ ẹtún, ìlẹ̀kẹ̀ ìfà. Lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ. Lọ ra ìlẹ̀kẹ̀ ẹtún, ìlẹ̀kẹ̀ ìfà. Ìmí ọjọ́, ìmí òrùn, àbèrè. Kò sì wẹ́wẹ́ gbégbé. Báwo lo ṣe fẹ́ ṣe? Ìlẹ̀kẹ̀ ẹtún àti ìlẹ̀kẹ̀ ìfà, kọ́kọ́ bá mi lọ̀ kó kúnná lọ́tọ̀. Má jẹ́ kó ta dànù. Dà á sínú pépà kan. Ìmí ọjọ́ àti ìmí òrùn, lọ̀ yẹn náà kó kúnná dáadáa. Wá da ìlẹ̀kẹ̀ ẹtún àti ìlẹ̀kẹ̀ ìfà tó ti lọ̀ sínú pépà padà sínú ìmí ọjọ́, ó rò ó pọ̀. Bóyá wá gún ewé, gbégbé hun, gun dáadáa kó kúnná. Wá po gbogbo ẹ̀ pọ̀ mọ́ṣẹ́. Wá ike funfun kan kó sínú ẹ̀, ike ọlọ́mọrí. Tó bá ti fẹ́ jáde láàárọ̀, bu ọṣẹ náà kó lọ fi wẹ̀. Ṣùgbọ́n ní gbólóhùn. Tó bá ti fi ń wẹ̀, wà máa sọ pé ìtún ló ní kẹ fẹnu rere tún mi ṣe. Ìfà ló ní kẹ fẹnu rere fà mí mọ́ra. Àfẹ́ká láyé ń fẹ́ná, àrànká lòórùn ràn. Àbèrè ló ní kẹ mọ́ fi ohun rere bèrè mi. Ẹ máa fẹnu rere sọ̀rọ̀ mi. Ẹtún ló ní kẹ máa fẹnu rere tún tèmi ṣe. Kẹ máa fẹnu rere sọ̀rọ̀ mi. Ìfà ló ní kẹ máa fẹnu rere, ohun rere fà mí mọ́ra. Tẹ bá ti fi wẹ̀ tán, kódà tẹ bá ń jáde lọ sí ibi iṣẹ́ yín, ẹ tún máa pe ohun gbólóhùn mi. Ẹ ṣàdúrà fún mi. Ẹ mọ̀ wípé mi ò gbowó, mi ò gba nǹkan kan lọ́wọ́ yín. Mo sì ń fún yín níṣẹ́ yìí pé kí ẹ ṣe tinútinú. N ò yọ nǹkan kan kù. Bó ṣe rí lódidi ni mò ń fún yín. Ṣùgbọ́n mo ní májẹ̀mú. Májẹ̀mú mi ni pé má kàn fíll iṣẹ́ mi lásán, má kàn wò lásán àfi kó lọ kọ́lẹ̀ lásán.
kó kàn bẹ̀rẹ̀ sí ní ṣe kó ba lè jẹ́ fún ẹ. Subscribe to my YouTube channel. Májẹ̀mú bẹ́ẹ̀ ni. Subscribe to my YouTube channel. Subscribe to my YouTube channel. Àwọn olóyìnbo ń pè ní covenant. Májẹ̀mú tó lágbára ni. Mo yọ̀ǹda ẹ̀ fún ẹ tinútinú, ṣùgbọ́n subscribe to my YouTube channel. Like, comment, share. Share fáwọn tí ò rí, káwọn náà rí, kán jẹ àǹfààní ẹ̀. Comment ó ṣe kókó. Ohun tí ò yẹ màá ṣàlàyé. Like ẹ̀. Subscribe to my YouTube channel. Mo tún tẹnu mọ́, májẹ̀mú ni.